pé àǹfààní bẹ́ẹ̀ mi léyìn náà ókè àwa papọ̀ nu àjọṣe ń dá sí ó padà wá dọmọ bó la ṣe fẹ́ ṣe ọmọ náà tọmọ náà òfin níwò kóhùn sí ayé òun wá gbogbo òbí yóò sì padà rẹ̀ yóò rẹ̀ wá tá wíìkì yẹn yẹn tó bá ti wá rí ká bá ti wá wíìkì yẹn tágbà bá wíìkì tàgbà ni o àwọn ọmọ tá a wá bẹ̀rẹ̀ sí ní tọ́ díẹ̀ òun wọ́n padà wá sọ wá dá lágbára àwọn padà wá mọ̀ san gbèsè tá a bá jẹ àwọn padà mọ̀ bíya bùkátà tá a bá rí bíya tá a bá wá rọ́mọ àwọn tó bó ṣe ká tọ́ wọn bó o ṣe mú gàrí tó fi tọ́ mọ òun gàrí náà lọ́pàdà mọ́ mu pẹ̀lú ọmọ yẹn nígbà tágbàlagbà bá dé ẹ wà nígbà náà àwọn ayé kan náà ṣe yín ẹ̀yin tẹ́yìn pè láyé pọ́n ṣe yín òun náà ayé tọ̀dọ̀ tí wọn náà ní ìtumọ̀ títúmọ̀ sí pé àtẹ̀yìn tẹ́yìn pè láyé òun náà tí ò lójú tu wọn náà ó ní nǹkan tí ń pọ̀ sí gbogbo ẹ̀ láwa bẹ́ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ibi tá a ti fẹ́ gbé láti mọ di pọ́ìntì mú òun náà ní wípé báwo nìràwọ̀ oníkálukú ṣe rí oríṣi ìràwọ̀ méjìlá náà ló wà tọ́lọ́run sì gbé wá fún wa pé wọ́n sàmọ́ ìdáàtì burújì ọlọ́run lóhun dá sánmọ́ òun fi sánmọ́ yẹn búra tó yẹ pé lára rẹ̀ náà ní sódáàkì méjìlá wà sódáàkì méjìlá náà ni bóun náà ṣe wá ń dé bóun náà ṣe tẹ̀léra wọn sódáàkì méjìlá tá a wí àwọn tá a pẹ̀lú geography wọ́n pín ràwọ̀ sí méjì wọ́n pè kan ní alkawakibu asamawiya àwọn kawakibu tó jẹ́ pé àwọn tó jẹ́ pé àti sánmọ̀ náà ti wá àwọn eléyìí la pè ní planeti yẹn lọ́lọ́run pín síbi ọjọ́ kọ̀ọ̀kan ọjọ́ alákọ̀ọ́kọ́ tá a pè ní yawmul ahad so this is Sunday nìyẹn ìtumọ̀ Sunday náà ni pé Sunday ọjọ́ oòrùn so shamsu nìyẹn náà làwọn oníkéwó pè shamsu nìyẹn Sunday ọjọ́ ti oòrùn èyí ń jẹ́ alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì òun náà ni Monday maana Monday ọjọ́ òṣùpá ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta tá a pè ní yawmul thulatha Tuesday òun náà ni Mars nìyẹn Tuesday ni wọ́n pè àwọn ọjọ́ Mars nìyẹn kí náà pè ní Mars òun náà wọ́n tún pè ní red planet so planet ẹlẹ́ẹ̀kẹta red planet àwọn lábá ń pè ní mẹ̀ríhù àbí mẹ̀ríhù ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́jọ́ Wednesday òun ni wọ́n ń pè ní Mercury àtọ́rídù ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní Lárúbáwá ọjọ́ ẹlẹ́ẹ̀karùn-ún òun ni yamul Khamis ọjọ́ Jupiter nìyẹn Jupiter yẹn lábá ń pè ní Mustari ọjọ́ ẹlẹ́ẹ̀kẹfà òun ni wọ́n ń pè ní kí náà ń pè ọjọ́ Friday yẹn Venus níbẹ̀ lábẹ́ Friday àwọn aláǹfà ń pè ní zaratun làwọn Lárúbáwá ń pè ọjọ́ ẹlẹ́ẹ̀kejì òun ni yawmu Sabti so àwọn òyìnbó pè ní Saturday wọ́n pè ní Saturday níta-bẹ́ẹ̀ lọ́bẹ̀ ni pé Saturday ọjọ́ Saturn so Saturn ni planet yẹn Saturn ni so àlè làwọn Lárúbáwá ó pè ọjọ́ méjèèjì yẹn wọ́n fún àwọn planet yẹn lẹ́yọkọ̀ọ̀kan wọ́n ti fún ẹlẹ́yọkọ̀ọ̀kan yẹn àwọn ni alkawakibu asamawiya àwọn planet tí ó yẹ kí wọ́n wà lára sánmọ̀ àwọn tó já sí pé inú àti làwọn ti ń sáyé ti tiwọn tó yẹ pé nínú ẹgbẹ́ náà ń pè rúùfù tó jẹ́ tó láàsì sọ́dọ̀ tiwa láyé ń bí nínú àti gangan òun la pè ní zodiac yẹn náà la pè ní méjìlá lòun ìwọ àtẹ̀mí lálẹ́yọkọ̀ọ̀kan nínú ẹ̀ tábàlẹ̀ kọ̀ọ̀kan nínú àwọn àlọ́lẹ̀ fọ́ọ̀lù sí abẹ́ àwọn planet méje tó jọjọ́ kọ̀ọ̀kan yẹn ibẹ̀ ní ó ti wá máa yanjú ọ̀rọ̀ ìgbésí ayé oníkálukú àwọn planet yẹn ni wọ́n kàṣẹ́ tó fẹ́ ṣe láyè rẹ fún ọ àwọn sọ course tó bá fẹ́ ṣe fún ọ àwádìí eléyìí wọn kàn bẹ́ẹ̀lú sẹ́nà là bá ń ṣe lọ ó sì rọrùn kéèyàn fi 20 years kéèyàn fi practice iṣẹ́ kéèyàn ó sì gúdùn bẹ́ẹ̀ dára káàyàn máa wá tàpù ẹ̀ láàyàn pé ọ̀gá mi ni èyàn lè mọ̀ rí kankan sí mẹ́ èyí wọn kan Ọlọ́run so ẹ̀yà jẹ́ pé èèyàn kàn nímọ̀ yẹn lásán ni kò ní máa fà ń lọ kí láǹfààní ìmọ̀ tá a ní tí ò yọwó ìmọ̀ tá a bá ti fẹ́ àtìmọ̀ pé tá a bá mọ̀ ní ìsìn kò ní tètè yọwó ẹ̀fẹ̀ yìí lè jẹ́ ká wáyé táyé pé láàrin oṣù mẹ́ta á ti mọ rówó mẹ́ so ní túmọ̀ sí wípé ibẹ̀ ní káwọn òbí ẹnìkan kò sọ bẹ́ẹ̀ nìkan nísìnyí pé àwọn òsì jẹ́ kọ́mọ rẹ̀ lọ ilé gbogbo ara ti mọ̀ pé túláàsì ní kọ́mọ owó kàwé ṣètò Ọlọ́run náà máa fi ń kàwé ni torí Ọlọ́run kọ́ torí ká lè bá gbádùn ayé ni wọ́n lẹ́yìn tó fọmọ lé kéwú sígbà ní ẹni tó bá fọmọ lé ọmọ sílé kéwú nígbà kan wọ́n ní torí Ọlọ́run ni bí mo fi nígbà kan sí gbà tán sọ wọ́n lẹ́yìn tó bá fọmọ sílé kéwú wọ́n ní sí Ọlọ́run ló ti kí ni torí Ọlọ́run lè ṣe àwọn ẹni tó bá fọmọ sílé ìwé wọ́n ló fẹ́ jẹ owó ìjọba ni kò sí ìkọ́ kankan bẹ́ẹ̀ èmi náà wá bá sọ pé ẹni tó bá fọmọ sílé kéwú níjọ́hun ni o àmọ́ bá fọmọ lé kéwú sí ní bẹ́ẹ̀ fọmọ lé kéwú sílé kéwú ní ìsìnkan torí owó ni àǹfààní wo náà ni kí ẹni tó lọ lé kéwú tó lọ lé ìwé ṣe bẹ́ẹ̀ ẹ̀kọ́ kan náà lọ lé kọ́ séèyàn wá kọ́ sẹ̀rí àṣọ ní kó mọ̀ lówó bẹ́ẹ̀ máa lọ lé kọ́ lóga lé kéwú sẹ́ni kó mọ̀ lówó tí wàá lọ sáwọn tó náà lé kéwú sí wò tí sọ́ọ̀tì nínú ọ̀sí pé àtẹni tó kàwé àtẹni tó ké owó náà la fẹ́ fi wá àtẹni tó lọ lé kọ́ sí owó náà la nídìí so ìràwọ̀ yẹn àwọn méjèèjì láwọn bí tá a ti gbé wọ́n pè kan ní himulu àríẹ̀sì náà ń pè bẹ́ẹ̀ tó sì wọ́n pè kan ní taurus
sáwùrù náà ké bẹ́ẹ̀ ní lárúbáwá ẹ̀fọ̀n náà fi wé àgbò náà bá lákọ̀ọ́kọ́ wọn bẹ lẹ́ẹ̀kejì wé ẹ̀fọ̀n tó yẹ kí wọ́n sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé àmọ́ ṣe ìgbà tá à ń kọ́ra wa ní lẹ́ẹ̀kọ́ ni torí pàpàrà mọ́ mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹlẹ́ẹ̀kẹta Gemini náà ń pè àgbọn náà fi wé wọ́n á sì mọ́ fobìnrin ṣe àpèjúwe rẹ̀ nígbà míì wọ́n yóò obìnrin méjì sí báyìí tí wọ́n kẹ̀yìn síra àbí kán kọjú síra wọn so àmọ́ àgbọn náà fi àgbọn gangan jàùsá òtá dákọ̀ àgbọn ní jẹ́bẹ̀ ní lárúbáwá so ẹlẹ́ẹ̀kẹyìn tó ń pè ní kánsà yẹn wọ́n fi wí alákàn kíní kan báyìí tí wọ́n ní ìga méjì báyìí tí wọ́n fi mú yàn so alákàn òun ẹlẹ́ẹ̀kẹ́ ẹlẹ́ẹ̀ka òun ni ilé òkè ni wọ́n náà ń pè bẹ́ẹ̀.